أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. صدق الله مولانا العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. صدق الله مولانا العظيم. بسم الله الرحمن الرحيم. فهزموا بإذن الله وقتل داود جالوت وآتاه الله الملك والحكمة وعلمه مما يشاء. ولولا دفع الله الناس بعضهم ببعض لفسدت الأرض ولكن الله ذو فضل على العالمين. Yeah.
إذ قال إبراهيم ربي فإن الله يأتي بالشمس من المغرب فأتي بها من المغرب فبئس الذي كفر والله لا يهدي القوم الظالمين. Aya nabi ti Olorun ba ran ti wa ti se nabi wa Muhammad Olorun Al-Qur'ani ji se fun wa Al-Qur'ani ina ni o kula do Olorun Olorun ba n tesi waju ninu oro re ti n ba nabi so pa nabi so fun wa latodo Jibrilu so n se Olorun latodo nabi ti gbogbo mu'mini Olorun ba ni wa lamma barazu ulijaluta wajuludihi kalu rabbana afuriki alaina saburan wa sabbiti akida amana wa anzu ila alalika umika azirin walamma baradu lijaluta wajuludihi kalu rabbana afuriki alaina saburan wa sabbiti akida amana Luta wa jurudi iba tawa jota luta tu wajade ijaubu muslimi wajade si ijaubu keferiti se tija luta wa jurudi atawa jogu le awa keferi wapwa kupo ni jona wapwa ju muslimi lo muslimi wale kwa lo wapalona wanize iwana lo ni alogo njẹ wa bẹrẹ àforíjì alẹ ìlú ọsàbúrà wọn fẹ fi tí ajídà àmà náà wà áwùjọ ìlà alàlìkà omílìkà òbílẹ. wàlá mọ bọ́lọ́dún oníjà lóòótọ́ wájú lóòótọ́ òbílẹ̀ kọlu kọ́bánà àforíjì alẹ ìlú ọsàbúrà wọn fẹ fi tí ajídà àmà náà. Olúwa ọba wa o àforíjì àlẹ́yìn náà sọ́fùràn sí ẹsẹ̀ wá nílẹ̀ gbẹ́yìn níbi sùúrù fún wa ní sùúrù káàfi dúró jà ọ̀sẹ̀ bíi ti akídà àmàna wà bá fi kìkísẹ́ wa múlẹ̀ gbẹ́yìn wà áhùnsọ ìnà alàdìkà omíríkà àbírí wà rẹ̀ wà sí lérí ìjọ kẹfìrí àwọn abẹ́ sọ bẹ́ẹ̀ fọ́lọ́run lónìí. Ipe ogun musulumi si keferi otan awon mushriki na nbe awon mushriki na nbe awon mushriki na lawon osebo awon ti gbeje won joko si di Jesu won joko si di sego gbogbo gba ti won se n ba n gbo pe musulumi pelu keferi njago ki ri awon osebo ni ba wa jago to lawon ma won mo Olorun lọlọrun wọ́n sì fi wọ́n ọlọ́run fún ọlọ́run àtàwọn tí ò jọ ṣẹ̀bọ́ kò jọ mùsùlùmí àwọn nìkan náà ni wọ́n ta kò mùsùlùmí àwọn náà wọ́n sọ fọ́lọ́run lérí wọn pé rábànà olúwawa àforíjì àlẹ́yìn náà sábùrà fún wa ń sùúrù nítorí pé onísùúrù náà ní ìjọba àwọn yorùbá wa ló sùúrù náà bó ṣe ní yorùbá wọn sùúrù náà ní ìjọba. Àwọn náà sọ fọ́nà wọ̀ bá pé wọ́n sábì ti akídà àmàna fẹsẹ̀ wa múlẹ̀ gbẹ́yìn wà áhùnsọ ìnà alàdìkà omílìkà àbírí wà rẹ̀ wà sí lérí ìjọ kẹfẹ́rí ọlọ́run àwọn náà sí lérí ìjọ kẹfẹ́rí. Mo sọ bẹ́ẹ̀ wípé àwọn ọ̀sẹ̀ bọ́ èyí bá mùsùlùmí fà àwọn èyí tako wá ìdí torí pé kò sígbà káwọn náà máa ń fi ìwọ ọlọ́run fún ọlọ́run bíi bá a ṣe pé ibú tó ní wọn kù nídìí ẹbọ. Gbogbo ìgbàkigbà tí wọ́n bá fẹ́ ṣe kankan ohun táwọn náà fi ṣe tí wọ́n bá yẹn lẹ̀ wà níbà akọ́dá wà ní ìbà afẹ̀dá ìbà omi nílẹ̀ tàlàkọ́dá ọ̀nàrà lébi Adam wà láwọn ríbà rẹ̀ o káwọn tó ṣe táwọn ṣe ẹlẹ́ẹ̀kejì ní ìbà afẹ̀dá olùwà tó ṣe ẹ̀dá wọ́n láwọn ríbà rẹ̀
aribe omi nile ani o gbele kale ta ba nbe awa la ma se kale ile re yi ariba re eri ninu bible woni ati mali li kaisara wa mali lillahi lillahi even ti ba se ti kaisara fun kaisara ni owo wa mali lillahi lillahi even ti ba se ti oluwa fun oluwa sugbon ti so to si se gbogbo ìgbà ni wọ́n máa gbé tí bá ṣe lè láàyè fún kẹ́sàrà ọ̀wọ̀ tí wọ́n fọ́ náà wọ́n gbé fẹ́ni tí ẹrú ọlọ́run ẹni tó jẹ́ ẹ̀dọ̀ ọlọ́run ni wọ́n gbé fún. Olúwa àwọn náà bẹ̀rẹ̀ rẹ̀ lọ́wọ́ rẹ̀ lórí ìkẹfẹ́ yìí má jẹ́ kí mùsùlùmí ó ti ara àmúso láàrin gbogbo àgbáńlá ayé ilé ìlú ayé nìkan láàrin gbogbo ayé má ṣe wá wẹ́rẹ́ tó dẹ́ dẹ́ fún kẹfẹ́ yìí. Adìmọ̀ ń kọ́ rẹ adìmọ̀ ayà rẹ abìrọ̀ pé gẹ́gẹ́ báwọn ṣáájú ti bìrọ̀ pé wà látọ̀ láwù lẹ́bí ìnà káfàrù bí gẹ́ẹ̀sì ìhìnlẹ̀mìà mẹ́lù xeyran ọlọ́run dáhùn àkẹfẹ́ yí padà kúrò lára wa bí gẹ́ẹ̀sì ìhìn àtọwọ́ ogun wọn dá padà kúrò lára wa lámìà mẹ́lù xeyra má jẹ́ wọ́n darí pẹ̀lú oore wàkàfà láwù mọ́mìnínà kìtàlá èyí ò náà tó ní wọ̀n jà fún mọ́mìnrin ọ̀ká mi láwọ̀ àdìsẹ̀ láti tó jẹ́ lúta wà á tẹ àwòrán wòlé mọ́ríkà wà ní ìkì máta wà á làmà ohun mímọ̀ àyàgà ọ̀ wà láwọ̀ náà dábò rẹ̀ iná sábà jẹ́ ohun bí bá dé làbọ́ bẹ̀rẹ̀ tó kọ́ wà láwọ̀ kí wà á dúbọ̀ dìde alẹ́ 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 mi wọ́n pa gbogbo kẹfẹ́ ríru wọ́n rò gúdúgúdú bí ìrìn ní ńlá yìí pẹ̀lú ìyọ̀dọ̀ ọlọ́run. Wọ́n lọ kí ìrìn ńlá àzúbọ̀dìlẹ̀ àlàáyà alẹ́ àbòsí ti dáyé pé àti ká máa lọ sí mìíràn láìtọ́ ni ká fẹ́ ẹ̀yà kó má fẹ́ lúwa rẹ̀ ọlọ́run bá nílẹ̀ ọ̀làdàfún láì ní azabadu hùn bíbádì bí a bá ṣe pé díìkì jáde tọ́lọ́wọ́n bá ní kápá kan máa kí ẹnì kejì rẹ̀ jáde ipé ìtọ́ ṣèbàjẹ́ ìtọ́ jáde kúrò nídìí ìbàjẹ́ kúrò mẹ́ẹ̀ lọ́fọ́dọ̀ láti làádùn ọ̀rọ̀ nílẹ̀ ọ̀gá ti bàjẹ́ ṣùgbọ́n àwa gbé agbára ipé gbogbo ìgbà téèyàn bá ṣèbàjẹ́ tí ń jàjẹ́ lánú tí ń jàjẹ́ ẹ̀wẹ̀yìn ọlọ́wọ́ aláwọ̀ ẹgbẹ́ rẹ̀ ó ti jáde tó ń bàjẹ́ ni ọ́ alájẹ ìmọ̀ra ọ̀làkínàláàzúfẹ́lẹ́ ọlọ́run ọba lóhun nìkan ló ń gbọ́dọ̀ pé òun ẹ̀ṣẹ̀ ẹgbẹ́ gbogbo ayé òun ju gbogbo ayé lọ ẹ̀dá ẹ̀kọ́ gbọ́dọ̀ sọ pé òun ẹ̀ṣẹ̀ ẹgbẹ́ ẹnìkejì ń gbogbo ọ̀pọ̀ ọlọ́jù lọ lórí gbogbo ẹnìkan ọlọ́run lọ ọ̀pápọ̀ níjọ nìkan lọ ọláti gbogbo ayé dáríjọ tí wọ́n gbé fún ọ pé wọ́n la fi ṣe wọ́n ní wọ́n la fi ṣàgbà bẹ́ẹ̀ bá wá joyè àgbà tí ń bá ń bàgbà jẹ́ ọlọ́run ni wọ́n ti jáde ẹlẹ́kọ́ mẹ́ẹ̀ lẹ́yìn ìsọ́mùlì jábù ọ̀hún wọ̀nyí wọ̀n lù nẹ̀ dùbúrà ọlọ́run apá gbogbo wọn rẹ́ àgbà wọn pàkọ́ fún ẹkọ́ mẹ́ẹ̀ ẹjẹ́ lómi ò ṣe lọ́wọ́ ọlọ́run ló wà ọlọ́run ọba ní gbogbo tí mo sọ fún yìí nínú ìgbà àánì tìlìkà ààrẹ tó láyìn náà tí وإن إنك لمن المرسلين تلك آيات النار نتلوها عليك بالحق وإنك لمن المرسلين ولا بقوة تلك أبوه يا ترسيس تلك آيات الله بقوة يوى ميولون أيوه لمن عليك أما كفوه زي الله أما كفوه بالحق إذا أبا كفوه أتوني òdòdó ni bí mo ti ní ìṣe lánàá náà ni wọ́n ṣe lónìí bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe lọ́la àti pé wọ́n ìnáka làmínà ní mùsùlùmí wọ́n ànẹ́bí muhammad dájúdájú nínú àwọn ẹ̀wọ̀n bí ipò ànẹ́bí ti ga tó ọlọ́run tó wá pè fóun náà gan-an lòjíṣẹ́ ọlọ́run tó ní nínú àwọn òjíṣẹ́ ni ọ́ wọ́n ìnáka làmínà ní mùsùlùmí náà ẹ̀rí pé òjíṣẹ́ pọ̀ wájú ọlọ́run tòbí tó jẹ́ pé ọlọ́run òfóun gan-an lòjíṣẹ́ kò fóun lé lórí òjíṣẹ́ ó tún ní nínú àwọn òjíṣẹ́ lọ wà kìríkà rúṣùlù fọ̀dọ́ ní náà bá dà wọn àlábàdé ní òun máa ká lámà wọ̀ wọ́n wá bá àbádà wọn dàrà jáde wà á tẹ iná yìí lọ́bùnú mariama nígbà yìí láti wà á yàdìnà ń bìrù ìlú kùdùsì wà lọ́wọ́ sẹ́yà lọ́wọ́ máa tẹ̀
ولكن نجتنبهم ومنهم من آمن ومنهم من كفر ولو شاء الله ما اقتتلوا ولكن الله يفعل ما يريد. قلت لك يا سيدي ìwọ nìkan kó jíjẹ ìwé sí ọlọ́run tí nìkan ló ń ṣẹkàn bẹ lọ́hùn wọn ni fàdánlọ́bàdà àwọn alábàá lọ wọn ga pẹ́ẹ́pẹ́ jura wọn lọ ọ̀gá mẹ́fà ó ní ẹgbà ajì ní gbogbo àwọn òjíṣẹ́ àwọn ànábì ọlọ́run nínú ọ̀gá mẹ́fà ó lẹ́gbà ajì ọlọ́run wá yí àwọn kan nù àwọn mẹ́ẹ̀ẹ́dọ́gbà nínú àwọn mẹ́ẹ̀ẹ́dọ́gbà ọlọ́run wá yí àwọn márùn kan nù àwọn ni ulula azmi min ar-rusul àwọn ni wọ́n jíṣẹ́ débi kónkóló wọ́n fìtínà wọn láyé ayé ọ̀hún tó fìtínà wọn náà rí fìtínà ọlọ́run ní tíríkà rùsùlù àwọn òjíṣẹ́ nù mélòó ní nkàfọ́ fàdánlẹ̀ bàdà hùn àlàbàdì agbápá kan ju apá kan lọ àfi ẹ̀mí mímọ́ àfidá nẹ́bí yìí sá ọlọ́run ò pé kí bàbá kan ó sùn tì yẹ́ ẹ̀tí wọ́n ebi omi kan náà àtàṣe ọlọ́run lóṣì kejì omi kan náà omi ọ̀hún nìkan náà lómi ìyá àti ọlọ́run ló kú lóṣì kejì ọlọ́run fi kí gbogbo tí wọ́n yí sá ṣe ọlọ́run fi ju ó fi ju àwọn ànẹ́bì míì tí wọ́n máa jiyàn bá ànẹ́bì ní àbá ànẹ́bì kọ ọlọ́run fi jù lọ bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa ànẹ́bì mọ́sá ọlọ́run fún ọlọ́pàá tí wọ́n máa fi jíṣẹ́ bọ́bá fún ọ̀pá yìí na omi bọ́bá fi na òfin òfin ó sì láyé ẹ̀yìn ó sì ré kọjá nígbà tí ò sáyé kásá fárá lérí omi ọlọ́run ní kọ́pa rè ó máa já fárá kọ́lọ́rì ti gòkè odò tó kó gbogbo àwọn ìjọ rẹ̀ làtá omi àtúpadà máa sọ lọ èyí ò nìkan kọ́ ọlọ́run fún lọ́tẹ̀lẹ́wọ́ rẹ̀ tó bó bá kì bọ́lú àti yá tó bá yọ àtẹ́lẹ́wọ́ náà jáde yóò sì di funfun ọlọ́run ní mo kó méjèèjì fún ọ lọ́ọ́ bá fi ìyàwó náà ti ń pèrè ní nǹkan lọ́ọ́ sọ fún pé ẹ̀dá ni ọ́ èèyàn ni ọ́ ọlọ́run ní mẹ́wàá ní máa kà fún yín bẹ́ẹ̀ ló sàn nínú ìbúráyé mà ọlọ́run fún òun náà ní ayà tiẹ̀ ara ayà rẹ̀ ní pólùsí lọ́hùn mi ó sì lọ́hùn débi pé ìyà ò lè tibì kan wá jẹ́ níjọ́ wọ́n ta kànàkànà tí wọ́n pè jù sínú náà wì bí ti ń débẹ̀ yóò máa lọ ọ̀tẹ̀ ó wà nù kànàkànà lọ́wọ́ ìbílẹ̀ lọ bá ní ibrahima òbí lọ rẹ̀ fẹ́ wà ní ibrahima ó wà mọ́ bí ọ wà yìí ọlọ́run mọ́ bí òun wà ó ń lọ ọlọ́run lẹ́nu ọlọ́run mọ́ kí lọ wọ́n fẹ́ bọ́ sọ fọ́lọ́run ibrahima ni fọ́lọ́run ọmọ bí mo wà yìí ó fi ìbílẹ̀ lù bẹ́ẹ̀ ìbílẹ̀ lù lọ́rọ̀ mọ́ ó ní òsín tó kàn wọ́n mọ́ ń tiẹ̀ máa lọ inú mu wúbi hali fọ́wọ́ àti bí mílẹ̀ ìmàkálí mímọ̀ tó mọ inú ìṣòro tí mo wà ó ju kí n wá ara wọ ní nǹkan kan lọ èyí ò náà ti tó mi ń wò tí mo bí mo wà máa ló ń tiẹ̀ ipò àwọn wọn fẹ́ gba agbára mọ ẹjọ́ tọ́lọ̀ òfin iná tó fẹ́ gbà lọ́wọ́ iná ọlọ́run náà wà arábẹ̀lẹ̀ kàkà mọ́ fúnra ọlọ́run ló pe ní pé yá náà rù ìwọ ní kú ni bárdàn wà sàlámà àlà ibrahim máa di tútù tútù tù ọ̀hún ọlọ́run tètè fi tàlàáfíà tẹ̀lé ọlọ́run wọn bá fi tàlàáfíà tẹ̀lé ìbá di tútù tí ó tó pa ní ibrahim lára nínú tí wọ́n gbé ibrahim sí ọba lè jó ibrahim mọ́ ọlọ́run wọn bá ní bẹ́ẹ̀ lẹ́nu kọ̀ọ̀kan àdébí ààyè jíṣẹ́ ó jíṣẹ́ ọlọ́run títí ó kó àwọn ẹni bí òní àwọn tí wọn parẹ́ tó láyé lónìí wọn wá mú àdébí ààyè wọ́n wá tún bú ẹ̀ ipò wọn máa jíṣẹ́ ọlọ́run fún wa gbogbo ìṣàtọ́ akókalẹ̀ yóò ti ẹ̀bùn kú kan nù ọ̀ pé kalẹ́ wọ́n tún bú ẹ̀ àdébí zakari ni áhùn bàbá rẹ̀ lójú ẹ̀ iná ni èyí ti ṣẹlẹ̀ wọ́n wá ní ẹ̀jẹ̀ àdébí ààyè nígbà tí ó wá sẹ̀kalẹ̀ lọ wọ́n wá kéwú fún gbogbo àwọn tó pa ipò gbogbo ilẹ̀ gbẹ̀sán tẹ́sí ẹ̀jẹ̀ wọn tún tó gbàgbà tó wá wò yí pé ẹ̀sán kálókù tí ó sọ̀sọ́ fún àwọn onígbà níbi àyà wọ́n láwọn ọmọ ó kú bàbá rẹ̀ láyé ẹ̀rọ fún bàbá náà wá kápá wọ́n wá lé bàbá lọ bàbá wọnú gbó ìjà níbi zakari yahu àníbi zakari yahu kọ́ mọ́ ní igi pé kí igi àràbà ó lanu ló bá kó bẹ̀ àtìsáàní fa ìwú rẹ̀ síta díẹ̀ igi mu mẹ́ta bó ti yẹ jẹ́ pé láti lẹ́yìnlẹ́yìn iná lè sùn tí ń bẹ wọ́n wá gbogbo onú gbóhùn orí bí táwọn ìṣàkárí yẹn á wù àmọ́ wọ́n gbogbo orí igi wọn ò rí
ìgbà wọn dé di àràbà tí wọ́n wò pàbà alẹ̀ mọ́ lára àjì ni wọ́n wá rẹ̀ wù rẹ̀ tó wà ta wọ́n nínú ibi tó wà ní wọ́n bá ní wọ́n lọ pé àwọn sọ́yà tí ma gégi wá wọ́n ni wọ́n rẹ̀ mọ́gi wọ́n rẹ̀ mọ́gi lọ́wọ́ gbà táyọ̀ dí ara nẹ́bí zakari yá anẹ́bí zakari yá fẹ́ ké ọlọ́run ti ń bá gbọ́ òhun lẹ́nu rẹ̀ wọ́n sì há kọ́ rẹ̀ pọ̀nù anẹ́bí mi. Nto fi jẹ́ ipé bàbà náà fúrígì àlẹ́ iná sábúrá ń tí sùúrù fi jogún owó bá jogún sùúrù mú ni. Bàbá ìsàkà bá gbin mọ́, ọ̀la ni àá. Ebi lójú rẹ̀ ló ń wọ́ ọmọ rẹ̀. Ebi torí mi lè kú wọ́n nítorí mi kú ni. Kú nítorí mi mọ̀nà ọmọ ìbádọ́ mi. Báwọn òbí lè jẹ́ lẹ̀. Gbogbo wọn ni wọ́n parun, wọ́n ní kù kan. Ọ̀la ní tóbi lè jẹ́ nítorí ìparun ni. Ó dá mú mi nítorí látàwọn oúnjẹ ọlọ́run nínú àdíjì ọlọ́run ní gbogbo múmìnì ẹni àmà mi ò ní gbogbo ẹni wọn fara mámi wọ ọlọ́run ọlọ́run ó sì ká kúrò yóò ká mi wò náà kúrò yóò mú yóò hún láṣọ yóò dá lẹ́wù yóò dá fọwọ́ òbílẹ̀ jẹ́ àwọn kẹfẹ́rí ọlọ́run ọba ní tìrí kàrú zulu fàdálí náà ẹ bá bẹ̀ ọ̀hún àlábá di rí kàrú zulu fàdálí náà bá bẹ̀ ọ̀hún àlábá di mí ni ó máa ń ká lámà lọ ورفع بعده درجات وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس ولو شاء الله ما اقتتل الذين من بعده من بعد ما جاءتهم البينات ولكن اختلفوا فمنهم من آمن ومنهم من كفر ولو جاء الله ما اقتتلوا ولكن الله يفعل ما يريد. أنا أبان منهم من كلم الله إن بينه وجزء إذا لم بصر إن بينه إن بينه ترى هو بصر كك أما نما هو جزء أنا نما هو نسي ألوني ألوني ولا فا بعد هو لا ولا فا بعد هو ترى جاتي ألوني مغبي أفكا جانيكو bá nẹ́bí musa anẹ́bí yíṣá bá dé di òkú báyìí tó kú bá kú tí wọ́n bá mẹ́ni ó pa tí wọ́n bá lọ fẹ́ bí ọ̀sán anẹ́bí yíṣá yóò sì dé di òkú yóò pe òkú òkú adáhùn anita ń pa ọ́ yóò sì pé lágbájá ni yóò sì tó kú padà ọlọ́mbó ogun yíṣá ogun musa ní kó fi ọ̀pá nẹ òkúta òǹgbẹ́ àti tẹ́fárá àlú òkúta ó sì máa lómi ọlọ́fà nẹ́bí mahama ní israeli wọ́n ní iraki ọlọ́run ní kó wọ́n rìn láti ilẹ̀ já sẹ́mà ó rí gbogbo sẹ́mà méjèèje ó rí ká ọlọ́fà nẹ́bí mahama ní kó sí lọ́run ó sì lọ́run wọ́n kírun títí lára bẹ́tìlì àti kí ẹsẹ̀ rẹ̀ wọlẹ̀ ràfà bàdà ń dára jákìn ọlọ́run ní mo gbé ipò àwọn míì ga nínú wọn wà á tẹ iná isa abuna maria maliba yìí náà mo pa nẹ́bí yíṣá ní wáàtí mo wá kẹ lágbára pẹ̀lú ẹ̀mí mímọ́ ẹ̀mí tó mọ́pẹ́ lẹ́gẹ́dẹ́ ẹ̀mí tí ò ní dọ̀tí ọlọ́run ọba ní gbogbo bá ti ṣe tó yìí. wà láwùjọ àlọ́ kó lójú ọ̀nà àwọn nǹkan bẹ tí wọ́n bẹ lójú ọ̀nà gidi kí ló wáá fà á àwọn nǹkan bẹ tí wọ́n kọ̀ rí ilé àwọn nǹkan bẹ tí wọ́n kọ̀ rí igbó àwọn nǹkan kọ̀ rí sáàlì jẹ́nà àwọn nǹkan bẹ tí wọ́n kọ̀ rí iná kí ló fà á ọlọ́run ọba ní báwọ̀ mi ló ti wà. ولو شاء الله ما اقتتل الذين من بعدهم من بعد ما جاءتهم البينات. ولو شاء الله كما سيقول الله في سبيل ما اقتتل الذين من بعدهم او انت وجوب او النبي وان انت وزم او انت وبا وبي وما بدي بلا وجبا تريبوا الله يوم وجيه وفي àwọn ohun tó máa jà pọ́nà ló ń lọ wọn ọ̀nà kọ́hún ìgbẹ́nu wọn máa bá wọn wọjà mímbàdì máa jà àti bòlíbẹ́ yìí látù lẹ́yìn tí wọ́n kẹ́tì lọ lọ́hùn tí wọ́n tọ̀ ọ́ tí wọ́n máa. wà láàkì ìfitẹ́lẹ̀ fún wọn. ṣùgbọ́n tó bí jà wọn ni pé ìfitẹ́lẹ̀ fún wọn gbogbo wọn ni wọ́n lòdì síra wọn wọ́n ya pẹ́ ẹnu. lópin ìgbà tí èèyàn bá ń bẹ nínú ya pẹ́ ẹnu láyé ìjáde kàlámà láwù wájú àwù ọlọ́wọ́ pẹ́ dojú ìdojúkọ rẹ̀ ọlọ́wọ́ pẹ́lẹ́ onídàáká ti dún níyà alámùtábà gidi báyọ̀ ti fẹ́ tó yìí ó fún pínpínpínpín mọ́ gbogbo ẹni tí ń bá ń bínú ara wọn bẹ́ẹ̀yàn bá ń bínú ara wọn ilé fún mọ́lúwa rẹ̀ bẹ́ẹ̀yàn bá bínú ara wọn ìlú fún mọ́lúwa rẹ̀ bẹ́ẹ̀yàn bá bínú ara wọn tíjọ bá bínú jọ ayé fún mọ́jọ náà dáaká ti dún níyà alámùtábà gidi
ayé fún pínpín iná wọn tí wọn bí lọ ara wa ọlọ́wọ́ bá ní ìtìláàbù àìgbọ̀nà kan náà níwájú ọlọ́run ọba kí wọn bá bára wọn jà wọ̀mí ni wọn bá ní ọmọ ní àmàlà ní ọmọ kábàrà wà láwùjọ ọrùn má kí tàtà lù wà láàkì náà láàyẹ̀wò àlọ́mà yorì. Gidi gidi kwani ni uma nkavara e mo ri ni bawo ni ti o mo dai mo re pelu olohun olohun baba ke ama go ti se rede ama vi ayo kora ama vi du pe ti olohun wala o sa law olohun ba ni ti o ba se se be ni ma ki ta da lu wa ba ti bara won ja baba wi báwí báwí ta ni ọmọ fómi tí wọn rọ lúgò omi bú ni kì í somire ìwọ tó wẹwù dáadáa lọjọ tí ó dìjẹ fómi ọ̀nà lọ rọ lúgò rẹ tán àti yàgbẹ́ sínú ẹ̀wò ó kéré àti máa tọ̀dà sára aṣọ ó kéré lẹ́yìn náà àti máa fọ̀rọ̀ ẹkúṣẹ̀ rírí lọ́wọ́ ló ti ló wà ọ̀rọ̀ tí báyẹ̀ lẹ́kú ẹ̀ sì máa fi rẹ̀ ni. Ọlọ́run ọba ní wà láti nàlá yẹ̀wọ́lù máa yọrí ọlọ́run ní ṣùgbọ́n olúwa yẹ̀wọ́lù máa yọrí nítorí wọ́n gbàlérò léèyàn lérí àfi kó ṣe yóò ṣe nítorí gbàlérò lé wọn lérí ọlọ́run tó kọ eré ibú mọ́ wọn kò ní jẹ́ kí wọ́n mọ̀ pé ó dáa ẹ́ wà á jùrí ló fẹ́ mú lọ́tà wọ́n tọjọ́ máa mú mi ní tọjọ́ máa mùsùlùmí. Wàjú ilé fẹ́ mú lọ́tà. Wàjú ilé mú lọ́tà ikú tàbàtà. Kébàyẹ̀ sí àfihàn ojú ní ìmọ̀lẹ̀ àkàyè. Kébàyẹ̀ sí àfihàn ojú ní ìmọ̀lẹ̀ àkàyè. Kébàyẹ̀ sí àfihàn ojú ní ìmọ̀lẹ̀ àkàyè. Wàjú ilé mú lọ́tà ikú tàbàtà. Kébàyẹ̀ sí àfihàn ojú ní ìmọ̀lẹ̀ àkàyè. Kébàyẹ̀ sí àfihàn ojú ní ìmọ̀lẹ̀ àkàyè. Ìyẹn ọtí ló bì tó bá jẹ́ pé wọ́n bí ọ dáadáa lóòótọ́ ẹkú bàbá rẹ ló bí ọ jìnà sọ́tí. Kí ló yẹ sí áfíríjì lónìí mọ́ ní àkálẹ́ bóò lẹ́ni ó ní làákà yìí ṣe máa ń rìn wèrè lẹ́sẹ̀. Ìwọ́n ní ìwò ó á rí fún abẹ́ni tí wọ́n sì gbọ́ngbọ́n sí ìṣe pé kankan ló kọlù ọ́ ìwọ́n náà lọ kọlù nǹkan. Nípa bẹ́ẹ̀ ọlọ́run ọbẹ̀ ní làákì yẹ̀fú àlùkù máa ń yòkù ní wàlá ọjà lọ ọgbà tó tàtà lù wàlá kí nàlá yẹ̀fú àlọ́ máa yòrí. Ọlọ́run ó ṣe tó bá gbà lérò lérí èèyàn èrò ọlọ́run ṣe èrò ọlọ́run ṣe lady zedna umar inú àwọn àmùtí tí wọ́n bẹ láyé tí wọ́n mú rí inú àwọn zedna umar wà. Èmi náà bí ọ̀dọ̀ àgbàdá kan nínú ẹgbó ń bẹ̀ nígbà tí ọtí ìkẹ̀tẹ́ ń sí ń bẹ tí ò sí ìṣọ́tí inú ìwòye ọtí tó ń fọkàn bàbá ṣe. Gbogbo àwọn àgbàlagbà àwọn obìnrin tí wọn ò ti nírun lórí mọ́ bí ọba mú yóò tó mú ooru ni wọ́n ti máa yọ ọba ìgbà náà gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó mọ tí yóò ti máa rí bẹ́ẹ̀. Bí ọba mú tá àtàwọn àgbàlagbà tí wọ́n gbó tẹ́yẹ tí wọ́n sì ní ògùn kà lọ́wọ́ bọ́bá dọdún tí wọ́n bá dọdún. Wọ́n máa wá lùlù wọ́n máa lùlù fúnra wa ẹnu náà ni wọ́n máa fi lùlù ńgbà bá yóò tẹ́ wọ́n kó bá àbárẹ́ ní bájà mọ́ àṣọra wa láta bá àbárẹ́ ní bájà mọ́ àṣọra wa láta. Ìgbà tó yàn wárò yàn bájà mọ́ tí wọ́n sọra rẹ̀ láta yóò sọ ọmọ inú ilé wọ́n máa lọ yọ ata fún ọmọ náà ni. Àwọn kan tó jọ bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ńlẹ̀ yìí rí ńgbà kan gbogbo ìgbà táwọn tá a bá fẹ́ sọdún ilé ayé rí pé gbogbo àwọn ọdẹ ní wálé látòkò wọn rẹ orí yìí ṣe oògùn kà wọn rẹ kó ọdún ilé yàtàgbọ́ àjẹun oríṣiríṣi apá òka ẹsẹ̀ kálukú ọmọdé wọn tí wọ́n máa bọ̀ á ní jìrìjìrì ní gbogbo ọ̀nà tó wà lóyìí kálukú ọgbẹ́ bàwọn kọrùn nígbà bá bẹ̀rẹ̀ sí jó káàkiri ilé tí wọ́n ń gbẹ̀rẹ̀ léyàkí omi ò wà á mú ikú yó bẹ́ẹ̀ yà bá rẹ̀ rí ẹnu rẹ̀ ó sì yẹ ẹ́ lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan.
àfọ̀sẹ́ ni wọ́n yẹ sọ fún pé kẹ́nu wọ́n mọ̀ padà sílẹ̀ mọ́. Èyí ń ga làwọn náà fi wá lọ bí ọ̀sẹ̀ méjì mẹ́ta nílùú kí wọ́n tó lọ torí pé wọ́n máa gbé gbogbo ẹni wọ́n ṣe lọ́sẹ̀ lọ́dọ̀ wọn. Ẹ dákun ẹ gbà wá wà ní kí ló ṣe tí wọ́n náà rẹ̀ ní àwọn ọdẹ ń gbà wọ́n ń jó wọ́n máa jó bíi dàgídàgí. Ọ̀làjú kó kúrò nílẹ̀ díẹ̀ ó kù díẹ̀ níwọ̀n bá nísìn ọlọ́run mọ́tò àbá kó gbogbo rédèrèdè jagbajàgbó ọlọ́run mọ́tò àbá kó kúrò nílẹ̀. Kí ló ń fa nítorí èyí ṣe wá? Èyí ò jẹ́ pàǹtún lùúkọ́, èyí ò jẹ́ pàǹtún nẹ́tò, èyí ò jẹ́ pàǹtún dáadáa ń gbé dáadáa rẹ̀ fọ́mọ. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sábà máa rẹ̀ wò kẹ̀tẹ̀ àwọn atakátá bẹ́ẹ̀ wò wọ́n dáadáa ti pá ni wọ́n fi rán ọmọ kan lẹ̀ wọ́n tó kú. Ipẹ́ wọn kì í lábọ̀ kódà bá àbá àbá kúndùn kó máa ṣàṣírí láti fi gbà kìyàn jẹ́ kí n ṣe pé wọ́n tọ́ tọ́ọ̀sì ráàyè bíjà kà ò bá sí lára àwọn tí ò bá sí lára àwọn táwọn afábá ń bá jà àwọn ìbá jà àfi tí abá já kà tó lè yóò lè padà dé ni dáadáa mọ́. Wọ́n wá ran ọlọ́run lọ́wọ́ láti àtàkẹ́ tí mo gbọ́ lọ́dọ̀ àbá àbúrọ̀dá mi tó jòkó sí mi kọ́lọ́fọ́ jíjọ kan ìmọ̀ kan tí wọ́n ló ṣe wọ́n ní ló bá fi wúwo kòkò kalẹ̀ nígbà fún àyíké ló bá sọ ọ́ bọ̀ lábẹ́ ló bá gbé di wì nínú kọ́tà. Wọ́n ní kéjì rẹ̀ ń di lérò pé ẹ á ṣe bá ṣe wà ọ́hún ọlọ́run lọ́wọ́ ni. Kí ló ń mọ̀ sọ́nà òfin fún ọlójú? Kí ló ń mọ̀ tó ṣe? Gbogbo àwọn afẹ́ à. Ọ̀pọ̀ ìsìláàmù ọlọ́mọ́sà wọlé àpípẹ́ yín àti pípọ̀ orí tẹ pọ̀ lálẹ́ yìí ọlọ́mọ́sà sànú wọn. Àwọn wọn ní wọ́n fi ọ̀wọ̀ tí ń bẹ lára wa lónìí wọ́n fi sí ala. Bí ìbá ṣe bẹ́ẹ̀ ọlá tó rí wọn náà làwọn náà fi darí lọ dé àfírí láàfí lọ sàkírà alọ̀bẹ lọ́hùn lérí kankan. Báwọn ọ̀bá fẹ́ rù ú lẹ̀ ni wọn àbá ti sokùn máa ní mú. Ṣùgbọ́n ẹ̀rù tí wọ́n fi ilẹ̀ lẹ̀ ọlọ́run kẹ́rù àwọn ọmọ bẹ lára wa ẹ̀rù ń bẹ lára tíra. Gbogbo tí wọ́n múlò náà ní bẹnu tíra wọ̀nyí lọ́ọ́ la ké lọ́ọ́ la sọ yìí tí a bá ti lò bẹ́ẹ̀ náà ọlọ́run ó sì gbà bẹ́ẹ̀ náà fún wa. Ọlọ́run pásá àwọn akúrò láwùkọ̀ kan gbogbo àwọn tí wọ́n fi yí òun gba ẹ̀sìn ilẹ̀ lọ́wọ́ mùsùlùmá ọlọ́run pèsè àforíjì wọn lálẹ́ yìí. Tọ́ wọ́n lọ fàǹdéṣọ̀ tó dáa náà lẹ̀ àwọn náà ni wọ́n gbà á ní tipá lọ́dọ̀ ọba gbogbodò tọ́jú ẹran tí lè máa mú òfin palẹ̀ ya lọ́ba fi máa ṣe ẹran fún lè máa mú kì í ṣe torí nǹkan mi. Wọ́n sọ di kúláàsì fún kódà bí wọ́n ṣe lẹ̀ tẹ̀sẹ̀ rí tọ́pọ̀ ọba ní ìlọ kírun yìí dì tó bá jẹ́ pọ́ bá tẹ̀sẹ̀ rí ni tí ìmáàmù já irú ba lọ kí yìí ti máa bọ̀ ọba gbọ́dọ̀ wá pàdé wọn lọ́nà tí wọ́n jọ wá lọ lé. Nípa bẹ́ẹ̀ gbogbo ọba ni tẹ̀sẹ̀ rí kò sí ìtì ìsán. Èmi náà rí ìsọ́nà tà láńgbà kẹ́sì mi ń bẹ lọ́mọ kéwú lágége mo wá lo ọ̀lú táwọn lọ́wọ́ gbé rọ́bà sí ìwọ̀n mo sì ọmọ kéwú lọ́bẹ̀ nígbà àwọn òde bẹ̀rẹ̀ lákòókò iléyá ni. Mo wá bá ipe ọba àlú bẹ̀ onígbàgbọ́ ni ìwà bẹ̀rẹ̀ ipe ó bù ú kù kó mọ̀ sí mùsùlùmí tí ó lọ ídìí tí ó mọ̀ lọ kí ìdì nínú òlú yìí kí wọ́n bò wá bá tí ó mọ̀ lọ kí ìdì lọ. Ni wọ́n bá wá mi kà wọ́n bá tọ́jú àgbò wá lèmi náà bá dilẹ̀ fún mi ń lu. Nípa bẹ́ẹ̀ láwọn àlú tó àwọn wọ̀nyí lẹ́ ń bẹ́ ńlẹ̀ ẹlẹ́ ń bẹ́ẹ̀ nílé ọlọ́run lọ gbáà ńbẹ̀ wọ́n ti lọ̀pọ̀lọpọ̀ pákó wọ̀nyí wá bẹ́ẹ̀ bá rìn nínú bí bí àádọ́ta náà rìn nínú igbó olúwo ṣe fún olúwa rìn nínú rẹ̀ lẹ̀ ni. Ẹ wo òun wá tún béèrè ara ọ̀wọ̀ táwọn àfáàfin ilẹ̀ olúwo bò ń wọ ẹni tọ́wọ́ òun bá tó bá di tí ọ̀wọ̀ òun lọ́wọ́ bò ń wà lọ. Gbogbo ẹ̀rọ jẹ́ mẹ́ mo gbowó nílùú dáadáa kì í tó kù mẹ́ tó tó wá já padà wá gége. Ọlọ́run lọ́sà kẹ́ gbogbo wọn. Yá ayúwà láti nà àmàlú àbíkú ní àràgbà tí náà kò ní kọkùn ìyáyá àti àyáwó mẹ́rin lábẹ́ òbí wà láhùlà tó ń wà lọ́sàbà àtò wà ní káàkiri làwọn ń bọ̀ ní wọn. Ọlọ́run wá tún pè mí ọlọ́run ní ayọ̀ ńlá sí ní àmà mi mo pè yí tẹ́ ẹ pé ayé ní múmi ní ẹ dáhùn ni. Ẹyin pé abá kan pé béèrè lọ́wọ́ yìí pé kí ni ẹ̀sìn yóò pé múmi ní ọ̀ ọlọ́run mo pè yí tẹ́ ẹ pé ayé ní múmi ní ó sì jẹ́ pé lóòótọ́ lẹ gbà fọ́lọ́run wà ọlọ́run ní àfikún mi mọ́tò ká kínákùn ẹ máa ń mẹ́nu tọ́lọ̀ wọn bá fún yín ẹ náà
kábílì ayé àti àyẹ̀wò mú kọjọ́ kan tó dé ọjọ́ tẹ̀ nílé ìdílé mọ́ ọjọ́ ọ̀hún lábẹ́ ìwò bí ìwọ̀lẹ́ àkùnlátù ẹnì kéré táwọ ìlà ní ọjọ́ náà ọjọ́ ọ̀hún ò sì mọ ọ̀rẹ́ ọjọ́ ọ̀hún lọ́jọ́ ọ̀hún ọjọ́ àlìkíyàmà ẹni náà tó lọ́n bá fún yín ẹni ọlọ́n bá fún lágbára kó náà sójú ọ̀nà ọlọ́run bẹ́ẹ̀ bá rí pé wọ́n fẹ́ sọ mùsùlùmí di yẹ̀yẹ́ ẹni ó bá láti rí ẹ̀ lọ́dọ̀ ẹ̀ náà ń kọ̀rọ̀ ọlọ́run ò fẹ́rí jì yín ẹni lórí gbogbo ẹni ó fẹ́ yẹ̀yẹ́ islam ẹ̀wọ̀n gbogbo tó péjọ síbi ìrun kò sáàmù ní ìsìn inú ẹ̀ kò sáàmù ní ìsìn nínú gbogbo tó péjọ sábẹ́ islam ọ̀ní kí ẹnìkan ọ̀ní gì ẹ́ ọ̀ní yìí ọlọ́run ló máa kí ọlọ́run ló máa yìn tọ́ bá kí ọlọ́run tọ́ bá yìí tán àyíwá bá tún tọrọ dáadáa fúnra rẹ iná ní bẹnu fáfí àtàǹkẹ́lẹ́ rírun àpàdé alhamdulilayi rabbil alamin fọdúpẹ́ fọlọ́run ọba tó ní gbogbo ayé ìwọ náà bá báwọn tọ́lọ́run sí ọ́rí pọ́bàtà àdúpẹ́ fún lọ́lọ́run arahman ọba àjọkẹ́ arahim ọba àjàkẹ́ amẹ́fẹ́ nìkan kẹ́kẹ́ kàkàkà àfẹ́lẹ́yìn lọ́wọ́ àfẹ́lẹ́yìn lágbára àfẹ́lẹ́yìn nípa àfẹ́lẹ́yìn làákàyè àfẹ́lẹ́yìn nínú rẹ̀ fún ọba tó wà àlàfo wọn wọn rà láyìn mẹ̀kẹ́ mẹ́ ọlọ́run tún gbé aláyìn mẹ̀kẹ́ sáàrí ó ń làákàyè kí ní làákàyè ó lè bá àmọ́ ọmọ yìí ń tọ́lọ̀ ń bò ó láàrin wo wọn rẹ̀ lẹ́jọ́ wá òkèjì ọ̀rárìndì ọlọ́run fẹ́ kẹ́ẹ̀mọ́ yìí gírí mọ́tí mẹ́rà làákàyè ọlọ́run wá fẹ́ kẹ́ẹ̀mọ́ gírí mọ́tí mẹ́rà lọ ní mímọ́ ní gbogbo olè abúlé bẹ̀rù kò sí tí ó ta láwọn àfáà tó láyé pé mọ́ọ́là ni wọ́n bá ní pé ìkẹta sílá nǹkan ọ̀hún ṣàgbákò pa aláàfá àbà wọ́n gbọ́ ìyẹ̀ náà bẹ́ẹ̀ ni lọ́dọ̀ tápà ìbẹ̀ gbogbo nǹkan tí wọ́n fi ṣe ń jọ́ náà ń bẹ ṣùgbọ́n bóyá bọ́lá òun ò jẹ́ yí padà bẹ́ẹ̀ bá rí yẹn tọ́lọ́ òun ò yí padà èyí náà ran ọlọ́run lọ́wọ́ ọlọ́run ọba ní bí mo bá fẹ́ tó bá wù mí mo lè kó yín kó ń bẹ́ẹ̀ máa lọ kó ẹ̀dá mi wá wọ́n mọ́ sáré ká lẹ̀ lọ́ ìdí àti kí n kó yín kó ń bẹ́ẹ̀ kẹ́lò mi wá ọlọ́run ní kò nira báwọn lọ́dọ̀ ọ̀hún ọlọ́run fún àwọn àtàrà àwọn tí wọ́n lọ ni ọlọ́run wá pè ẹ́ tó bá ti pé lóòótọ́ la gbọ́dọ̀ wọ́n gbàgbọ́ a fi kú mi máa rasa kí ẹnẹ́ ń tọ́lá àwọn bábá fún yíyá ni ọlọ́run bá fún lówó náà sójú ọ̀nà ọlọ́run ìjọ kan bẹ̀ tí ń bọ̀ wálé yìí ọjọ́ tà bẹ́nu ẹ̀ yẹ yóò fẹ́ ẹnẹ́ kò ní yí mọ́ fún ọba ní lọ́wọ́ náà lónìí fún ọba ní lọ́wọ́ pípa ni ọlọ́run bá fún ọ náà ọlọ́run fẹ́ níjà àfáàdá gbogbo ìgbà tó àfáàdá ń bẹ tó sì rí pátáríkà pọ̀ nínú ìlú yìí níjọ́ náà tí mo fi wá sí ìwà agbàṣẹ fún gbogbo ìyá ni wọn máa lọ rú yẹpẹ mo rò pé gbogbo ara àwọn tó rú yẹpẹ sínú mẹsàlásí jimá yẹpẹ tí mẹlá àrí ìta mẹsàlásí wọn ara wọn ò ní sà ìwà nù oríwọ́n ṣe fọ́lú ẹ̀rí nínú rẹ̀ lẹ́ni ẹ̀wọ̀ òun wá tún béèrè ọ̀rọ̀ òwò táwọn àfáà fi ilẹ̀ ó ní wọ́n bò ń wọ ẹni tọ́wọ́ òun bá tó bá di tírọ̀ wọ̀ òun lọ́wọ́ ayáàtì àyáwò làbẹ́ ihò bí ìwà làkùnlà tó ń wà lọ́sàbà àtò wà ní káàkiri òun làwọn nǹkan ni o. ẹyí tó lọ gbàgbọ́ ọkọ ní múmi nìyí a fi kú mímọ́ rasaki náà kù nta àbápò yìí ẹjẹ́ àmọ́ ìmọ̀ ẹ̀nà ẹnu ẹ̀ ọlọ́run òkè àhùn rárá gbogbo nta àhùn bá kójọ láyé tẹ ẹ bá mọ̀ ọmọ ní dáadáa òun kò ní ẹ̀rù ẹlẹ́rù ni bìbí fi pamẹ́ náà ni ó fi pamẹ́ sọ́wọ́ ẹni tí ó gbé ọ̀rọ̀ ni ẹ̀ náà bí kábíyà ń yà sí ayé òmù kọjọ́ kan tó dé ọjọ́ òun lọ bẹ́ ìwù fi ìwọlẹ̀ àkùnlátù wọn ẹ̀ tàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ọ̀sọ́ rẹ̀ wọ́n lọ sọ̀fà ẹnì kéré sì pé ìyẹn níjọ́ náà wọ̀lì káàfin rùnà gbogbo kẹfẹ̀rí níjọ́ náà fún mo zàlìmù kẹfẹ̀rí mà sí rẹ̀ o kẹfẹ̀rí ó mà sí rẹ̀ o ọlọ́run tó dá ọkọ mú ọ wá látara kò sí nǹkan kan látara kò sí nǹkan kan lọ́wọ́ ti dá ilẹ̀ àti sẹ́mọ̀ látara rẹ̀ ló wá múlé dáwọ èèyàn yìí ó dáwọ èèyàn táwọn wúra wa yìí ó dá wa láti inú ilẹ̀ níjọ́ tí ó dá ilẹ̀ ó dá látara kúrú fẹ́yẹ kùn ó ní kí ilẹ̀ ó máa bẹ ilẹ̀ ó sì ń bẹ. ọlọ́run ọba tó wá bẹ́ gbogbo nǹkan látara kúrú fẹ́yẹ kùn ọlọ́run yìí ló ní ẹ náà
kọjọ yìí ó tó dé ọjọ́ òun lọ́jọ́ òun ọjọ́ sọ́ọ̀tì ọjọ́ tó yẹ pé bẹ́ẹ̀ bá débẹ̀ jọ náà ẹrù tó bá dì wá iná ni wọ́n ẹ̀dá lẹ́jọ́ bẹ́ẹ̀kẹ́rù náà homo salimu àwọn kẹfẹ́rẹ́. Ayé àti àyàwó mi ò lábẹ́ ihò bí ìwà láàkù lásán wà lásàbà àtò wà ní káàkiri ìhò làwọn mùsọ̀lì mọ́. Ẹyí tí ọlọ́ ìgbàgbọ́ tẹ́ ní múmi nìyí, a ń fi kú mímọ́ ìrànsákí náà fún. Nta bá bù yìí, ẹbí àmọ̀ yìí mẹ́ ẹ nẹ́nu ẹ̀. Ọlọ́run ò sí àwọn rárá. Gbogbo nta ń bá kójọ láyé tẹ bá màmá ní dáadáa, òun kò ní ẹ̀rù ẹlẹ́rù ni. Ibi tí ń fi pamọ́ náà ni ó fi pamọ́ sọ́wọ́ ẹni tí ó gbò. Ọ̀rọ̀ ni ẹ náà, fi kábíyà yá àti ẹ̀yọ́ òmù. Kọjọ́ kan ọjọ́ òun lábẹ́ ìwò fi ìwà làkù látù. Wọ́n ẹ sàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni òsọ rẹ̀. Wọ́n lọ sọ̀ fún wa. Ẹnì kẹ́rẹ́ sì pẹ ìyẹ̀ níjọ́ náà. Wọ́n káàbí rùnà. Gbogbo kẹfẹ́rí níjọ́ náà. Ó mọ̀ gbà ní mò. Kẹfẹ́rí mà ṣe rẹ̀ o. Kẹfẹ́rí ọmọ ṣe rẹ̀ o. Ọlọ́run tó dá ọ tó mú ọ wá látara kò sí nkankan. Látara kò sí nkankan ló lọ́run ti dá ilẹ̀ àti sẹ́mọ̀. Látara rẹ̀ ló wá mú lé dáwọ èèyàn yìí. Ó dáwọ èèyàn táwọn wúra wa yìí ó dá wa láti inú ilẹ̀. Ìjọ tí ó da ilẹ̀ ó dá látara kúrú fẹyẹ kùn. Ó ní kí ilẹ̀ ó máa bẹ ilẹ̀ ó sì ń bẹ. Ọlọ́run ọba tó wá dá gbogbo nǹkan látara kúrú fẹyẹ kùn. Ọlọ́run yìí ló ní ẹná. Kọjọ yìí ó tó dé ọjọ́ òun lọ́jọ́ òun ọjọ́ sọ́ọ̀tì. Ọjọ́ tó yẹ pé bẹ́ẹ̀ bá débẹ̀ jọ náà ẹrù tó bá dì wá iná ni wọ́n ẹ̀dá lẹ́jọ́. Bẹ́ẹ̀kẹ́rù náà homo salimu. Àwọn kẹfẹ́rí mà ṣe ra wọn o wọ́n mà búra wọn sí o. Kéyìn ó jẹ kó mu kó mà wá sin ọba tó dà. Ọgà gẹ́gẹ́ bí ìgbà tí bàbá bímọ tọmọ òun ò sí bàbá rẹ̀. Ìjọba yóò gbàdúrà lẹ́nu bàbá. Káwá wo pẹ̀lú ọmọ tó sí bàbá rẹ̀. Nínú àwọn ẹlẹ́sìn náà ẹ̀sìn tún pé sí méjì ẹnìkan àbí mẹ́ta. Ẹnìkan a máa sin lọ́hùn ní tìtorí kó kọ́lẹ̀ wọn mọ́ fi òun jóná ẹ̀rù lé nígbà. Gbogbo ọlọ́run bó bá sìn tán ọlọ́run lè tó sọ ọdún. Kò sẹ́ni tí ó mu. Ẹnìkejì a máa sin lọ́hùn torí fẹ́ràn wọn lè bàá fún un lálìjẹ́nà tí wọ́n ròyìn àyíkọ́dé àlìjẹ́nà. Gbogbo ọlọ́run ọlọ́run lè fún lálìjẹ́nà. Gbogbo wọn lè lọ kú ọmọ ẹ̀. Kò sẹ́ni tí ó bí. Ẹnìkẹta òun náà lẹni tí ń sin lọ́hùn torí pé ń fi wójú rí ọlọ́run. Sẹ́nìkẹta yìí ni ẹjọ́. Èyẹ sáàsì lọ́hùn ẹ máa fi wójú rí ọlọ́run pé kẹ́ ẹ sáàrojú rí ọlọ́run. Kẹ́ ẹ sáàrojú rí ọlọ́run. Kẹ́ ẹ sáàrojú rí ọlọ́run. Gbogbo ẹni ó rojú rí ọlọ́run olúwa ẹ̀ lónìí gbogbo ayé tá à ń lò lọ́wọ́ yìí. Ẹni ó máa ṣe wàhálà ẹ̀wọ́ ọlọ́run ti ṣe wáàdí fún alátara àgbà tá à ń lò lọ́wọ́ yìí. Àwọn kan ń bẹ nígbà àwọn kọ́kọ́ gbé òmìnira gbùràm tí wọ́n bá yẹ jẹ iṣẹ́ ọwọ́ mi ọlọ́run ò jẹ́ lómi ò jẹ́. Ìwé pẹ́tà máa ń kàtẹ̀ láyé ẹ máa kà ẹ́ sì máa ka gbogbo dáadáa tẹ́ni yìí ṣe. Irú àwọn ọ̀hún ṣe ẹ máa kà ẹ́ máa kà ẹ́ máa rí. Bẹ́ẹ̀ bá ti wá wọ ẹlòmíì tó ẹ̀rí ẹlòmíì tó lóun wá lọ jí lójú ooru pé wọ́n fẹ́ sùn ní mọ́sùn. Ǹdẹ́ ńlẹ̀ mo ṣe ọlẹ́ lórí. Kò sí ti sàn ájà ṣe pamọ́ náà. Làwọn àfọ oníwúlì tí ń fi sọ fún wa ni wọn a máa kọ́ lórí. Àwọn tí máa ń ṣe káàdì mọ́tò sàádà bí a bá ṣe títí. Àlà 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 wọ́n sàn ṣe pamọ́. Wọ́n mọ̀ pẹ́lú àwọn oko wọ́n mọ̀ pẹ́lú àwọn oka. Bí a bá ṣe títí ló bá pọ̀ tán. Wọ́n mọ̀ wá kọ́ lórí ìrù àwọn àníwọ̀ fún ábìdánlélà yìí. Fún bá ń lè wá ní ìhí. Bí láàkà òfin ní ìrání pẹ̀lú àkàsí ìdájọ́ ẹ̀nà tí. Wọ́n kún ábìdá lè ńlá yìí fún bẹ́ẹ̀lì wádìí. Bí láàkà òfin ní ìrání pẹ̀lú àkàsí ìdájọ́ ẹ̀nà tí. Wọ́n kún ábìdá lè ńlá yìí fún bẹ́ẹ̀lì wádìí. Bí láàkà òfin ní ìrání pẹ̀lú àkàsí ìdájọ́ ẹ̀nà tí. Wọ́n kún ábìdá lè ńlá yìí. Sílẹ̀hùn jẹ́ ni tí ó máa ṣe lọ́hùn máa ṣe lọ́hùn. Fún bẹ́ẹ̀lìwájú ìhì lójú rí ọlọ́run ní ọ̀bẹ̀ sí rẹ́ra. Kò sí tó kọ́ pẹ̀lú iná ọmọ bí wọ́n dà sí. Kò sí tó kọ́ pẹ̀lú àlìjẹ́ńdà ọmọ bó ti rí. Ìlẹ̀ ó máa bẹ ilẹ̀ ó sì ń bẹ. Ọlọ́run ọba tó wá bẹ gbogbo nǹkan látara kún fáyà
fóònù ọlọ́run yìí ló ní ẹná kọjọ yìí ó tó dé ọjọ́ wo lọ́jọ́ òun ọjọ́ sọ́ọ̀tì ọjọ́ tó yẹ pé bẹ́ẹ̀ yàbá débẹ̀ yọ́nà ẹrù tó bá dì wá iná ni wọ́n yẹ dá lẹ́jọ́ bẹ́ẹ̀ká fi rú náà mùsàlìmù àwọn kẹfẹ́. Ayé àti àyáwó mi ò lábẹ́ ihò bí ìwà láàkù látó ń wà lọ́sàbà àtò wà ní káàkiri òun làwọn mùsọ̀ ni mo. Ẹyí tí ọlọ́run gbàgbọ́ ọjọ́ ni mòmìnì ni a ń fi kú ní mẹ́ra ṣakínákùn. Nta àbápò yìí ẹbí àmọ̀ yìí mẹ́rin. Gbogbo nta ń bá kójú aláyé tẹ bá màmá ní dáadáa òun kò ní ẹ̀rù ẹlẹ́rù ni. Bí ti fi ń pamẹ́ náà ni ó fi pamẹ́ sọ́wọ́ ẹni tí ó gbé. Ọlọ́ ọjọ́ òun lábẹ́ ìwò fi ìwà làkù látù wọ́n ẹ̀ tán bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ọ̀sọ́ rẹ̀ wọ́n lọ sọ̀fà ẹnì kẹrin sì pé ìyẹn níjọ́ náà wọ́n káàfin rùnà gbogbo kẹfẹ́rí níjọ́ náà ó mọ̀ zàlìmọ̀ kẹfẹ́rí mọ̀ sí rẹ̀ o kẹfẹ́rí ẹ mọ̀ sí rẹ̀ o ọlọ́run tó dá ọ tó mú ọ wá látara. Àwọn ròyìn rẹ̀ tọ́lẹ̀ sí ni tí gbogbo èèyàn ń gbé fún tó bá fẹ́ لو كنت أعبدك رغبة في الجنة اللهم أحرمني منها ولو كنت أعبدك رهبة من النار اللهم أحرقني نار جهنم إلهي ولو كنت أعبدك لوجهك ولا تحرمني من جمالك لأزلى أرواني àti tó bá jẹ́ pé ṣe tí ń fi ọdún gbogbo èèyàn ń pé mo lẹ́sìn yìí tó bá jẹ́ pé torí àlìjẹ́ ńlẹ̀ mo fẹ́ fi gbà lọ́wọ́ yẹn ó ní sì lémi kú òǹdí àlìjẹ́ ńlẹ̀ náà nǹkan náà wọ́n mọ̀ fún òun láwùjẹ́ ńlẹ̀ náà kó sì fàlìjẹ́ ńlẹ̀ náà dáhùn lára. Pẹ̀lú kùtù àbúdù kara bàtà mi mẹ̀ náà rí tó bá jẹ́ pé gbogbo ẹ̀sìn tí ń sìn ọ́ rí tó bá jẹ́ pé torí ìyá kí mọ́ bá jóná lórí ẹrù ná ní bà nínú ìfín sìn ọ́ ó ní ẹjọ́ ànẹ́mọ̀ ló burú nú gbogbo ní tọ́ ní lẹ́nu ẹ̀ ní kọ́ jù ú sí. Pẹ̀lákin àmọ́ lẹ́kùntún àbúdùkà níwájú ìhìkà tó bá jẹ́ pé torí ojú rẹ ni mo fẹ́ rí ọlọ́run ni mo torí ẹ̀ sí ojú rẹ ni mo fẹ́ rí ní ìfín sìn ọ́ wàlá tó arímù ní mi jàmọ́ lè kàlẹ́ àṣìlá bó ti yá ààyè tó náà mẹ́ta fi hàn mí jẹ́ ògùn ìdàlùkì àmà. Ẹ wá béèrè lọ́wọ́ àlákàyìn wa gbogbo wa kíkà ní kóbi làákàyìn rẹ̀ léèrè ẹni ó rí ìyọnu ọlọ́run ẹ̀sọ́ tẹ́lẹ̀ yìí ò sọ́ọ̀tì. Gbogbo èyí tó alákẹ́yìn àkàwé amọ̀bàrà amòfún ẹwọ bíbàlẹ̀ wa ti rí bẹ́ẹ̀ bá rí mọ́ wá ti pẹ̀yìn dàtọ́ ẹ̀ bá rí mọ́ ẹ sáà máa wò lára náírà márùn-ún títí dìse òun lọ́lọ́run wá ti gbogbo eríyìn nàìjíríà yìí ó fi yìn ó fi kì í. Àyẹ̀wò bó ti rí owó ọmọ barako mo fún owó ọba ìjáde gírádíwèétì ẹnìkẹ́ má gbogbo àǹfààní tí gbogbo àwọn ọlọ́jì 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 tí gbogbo oríkà ẹ̀ka ọlọ́jì ta àríṣẹ́ tí ọlọ́jì fẹ́ẹ̀sì bá ọlọ́jì tí ọlọ́jì tí ọlọ́jì tẹ̀túmọ́lọ́jì. Tẹkinọ́lọ́jì ń jẹ́ òní àwọn ará wọn tún mu tí yóò ní wọ́n lọ para wọn ni wọ́n lọ bára wọn sùn ní ti pàun. Àbí àwọn tá a retí pé lọ́la ọ̀la lọ́wọ́ wọn lọ́wọ́ àti owó bá tó ọ̀la ṣe ni ó bá yẹrẹ kó látòní. Nítorí bẹ́ẹ̀ gbogbo àṣẹ lóhun kó ábìdáìlì láàyè fún bẹ́ẹ̀lì wájú fìlà sọ́ọ̀fì nìra ní wà láàkà sí ìdájà ńlá ti. Ẹmẹ́sẹ̀ lọ́hún torí iná torí bẹ̀rù ná wọ́n fi yókù lẹ̀ fọ́lọ́hún fọ̀rọ̀ lẹ́rẹ̀ fọ́lọ́hún. Rabana. بسم الله الرحمن الرحيم. الله لا
القيوم لا تأخذه زنة ولا نوم له ما في السماوات وما في الأرض ماذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديه وما خلفه ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم الله لا إله إلا هو العلي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض ماذا الذي يرفع عنده إلا بإذنه يعلم ما بين أيديه وما خلفه ولا يريدون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم لا إكراه في الدين قد تبين الرشد من الغي ومن يكفر بالطاغوت ويؤمن بالله وقد تمزق بنور وتل وزقا لا في زملا والله سميع عليم الله ولي الذين امنوا يخرجهم من الظلمات الى النور والذين كفروا اولياء طاغوت يخرجونهم من النور الى الظلمات إذ قال إبراهيم ربي الذي يحيي ويميت قال أنا أحيي وأميت قال إبراهيم وإن الله يأتي بالشمس من المشرق فأتي بها من المغرب فبهت الذي كفر والله لا يهدي القوم الظالمين وقال الذي مر على قرية وهي قاوية على عروشها قال أنا يحيي هذه الله بعد موتها فأماته الله 100 عام ثم بعثه قال كم لبثت قال لبثت يوما أو بعد يوم قال بل لبثت 100 عام فانظر إلى طعامك وشرابك لم يتزن وانظر إلى حمارك ولنجعلك آية للناس وانظر إلى العظام كيف نصيصها ثم نكسها لحما فلما تبين له قال أعلم أن الله على كل شيء قدير صدق الله العظيم يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديه وما خلفه
خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بمن شاء وفي كرسي السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. لا إله إلا هو وزنك تعبد بذلك أبونا Alehoi yuslipayum oulaye Ounibere kejo La takwuzuhu zinatu Oumuki tabili Loju alaum kote aloju de kwekweosu Wala anaumu Beni kwekwado joru Iti tabili lankwe lope Oumazu para no ninjoru Lahu mabi zama wati wama fili ariji Bawu nyoti jokyo visu Ebo uloni kwa kontimpe ni zama Nini ka uwakali kani nini ati nidida Kwa karu kuni na wanaze Yabuta ilu ule ilaika Wala baba diwa juli wabahu Bawu loti jesu Wama mili ariji kwa kontimpe ni la tiani Kia Wala ni unkoko Manda lazi yashiba uindamu Tale nito ya kone usikwe kala dolo Kwe tunakwe jale Ilela liyei Yalamu mabaina aidi wa makhalifahum Wala yuhitu nabishai Wala yuhitu nabishai Min ilmi ila bimasha Wafia kurdiju samawati wal arda Wala yaudu Lata kuzi uzi natu Ogwe wada lofili Lodi olong Wala ana umu Kozi zonu Omke La ume misa mawati wame zola ardi Omlo ni wabwe zimba nizama Yosefu Wame zola ardi Omuni mlo ni wabwe zimba lorina Chia nize Manda lazi yajwa u inda u Tale ntoto yaka Jwaji olong kwe mwazoji kwe nika Mwagani kane ila bi izni ayafi koro da kwa pato jumi o son to ba wo son to fe ya lamu mabe ina aidi ye indi marani so ma zile ala wa ba ma gbogbo e ni tata la tagu ni na lohun Allah ta pe na lomi wa ma akalibu indi tun bela ye yi un ga tin bela yi re olo ni mo ma ولا يحيط نبي من علمه الا بما شاء اولا نكول من كك نينو مولو الا بما شاء اي في دوو كما نادو كما وان يقول ذي يوم السماوات ولا ارض قل ذي يوم اللهم لو جو سما لو اوجو لي لو قل ذي يوم لدى الارض لا غني اللهم صل وسلم سما لو اوجو لي لو ولا يعود ولا يعود ابظما وهو العلي العظيم ولا يعود ابظما قال وما وافى سما كما سوى تيمبمب كما سوى داتيمبمب قولي ما سوى الى كما سوى بوبو داتيمبمب لا يعود اورا ني اوكاغرابا بوبو لو ليزو ديو زي كاديو دارومبي ايجابا يينو باجو سي بكازا بوني بوني موزي موجو تو كاباي Wanyaya, wanyaya minister, wanyaya honorable, wanyaya councilor, sibe sibe, ayoma kibe, kwa yoma so ipeso biwala mwoze deni, ebe alose tulani, wala wabani sisa wamenyeji, la ya udu, kwa kakara bole u, ibuzume, kwa uwele ali yule azim. Wala nipo niyote kakara bami, wa huwa la aliyu la azim ara wa bana la ta to gadi wo to gala wa huwa la azim ona la ta to to ni wo won to to ni lo awa be olohun lai aya ku ji yu awa fa ma ku ko won lo ku ko won za ku ko won bi za te gun lai bu kata awon ti wa ti olohun Abi Olorun
pelokawa pada kwono latawewa tamba kwono sikuzui sikuzumbi inda sujudi lakayaza idi bigaili juhudi nikuludi nikuzui sikuzui nikuludi nikuludi inda sujudi lakayaza idi bigaili juhudi lakayaza idi bigaili juhudi wabika lahumma ya jalilu likadiri wabika lahumma ya jalilu likadiri ولا شيء يدانيك في جليس الوهود ولا شيء يدانيك في جليس الوهود وبما تتأرزك حكا وبما تتأرزك حكا قبل غلق السماء وذوت الوهود قبل غلق السماء وذوت الوهود وذوت الوهود وذوت الوهود ذاك إذ لم تذلك سو إلها إذ لم تذلك سو إلها تغزو إلي قلوبي بلوى كاوة إبلو يولون أبي بيو كاسو يا أنيا كاكولي مسلمي تغزو إلي قلوبي بلوى كاوة إبلو and that's what you did like that. Don't tell me about that for you for the full long. Yes, I did. You want that? Don't talk for that. I don't got any cause to play. Look at. Like I have that you did because you did. Don't visit here because you did. Say not a call. What become now, Humba? Have you ever had a one on one of the bill? One of the bill. Àwọn afẹ́nẹ́bí tó fi mọ̀ wá abìtàkàtọ̀ láàrin àwa pẹ̀lú bùkátà wa bá ka ẹni ìyàkó lẹ́yìn wa. Wọ́n ti mọ tata àrísíkà hakan kápẹ́lá kárìkì sàmáì wọ́sáwù ti rúhùdì. Àtùpọ̀pọ̀ tí ń bẹ̀lẹ́ abẹ́ àlèhárà sí rẹ̀ àlèhárísù náà ni kùrìdí yù. A fi bẹ̀ ọ́ kápẹ́lá kárìkì sàmà sáájú bẹ́yẹ́ pẹ́lẹ́ àrà sí rẹ̀ ti ń bẹ̀ kọ́ tó ntun bɛ kɔ to da lɛ lɛ mi jɛnji wasan tun lɔ o di ntun bɛ saaju kɔ to da gbogbo gbolowora do di ma ke galalala lati sama yaaka ibina musasali ka tu ilahani eyi o naani wikpe awa gba ikpɔ yɛ ɔgbo ɔlɔhun naa lɔ n jɛ ɔlɔhun niɔ lati to ba yɛ kɔ ɔhun oluwa niɔ ɛni to ni gbogbo wa. لم تذكرت إلها عرفت بالتوحيد مما أقبل فك زنيا فك زنيا إن جاك زنيا إن أنا نبنو آية آية هي في سورة كان القرآن كسي آية تطوري نقول آية نبنو القرآن آية تبشي سورة تطوري نبنو سورة الإخلاص كل والله كسي سورة في نبنو القرآن nítorí pé gbogbo sóra ti mẹ́nu alukurani ọ̀pọ̀lọpọ̀ àdámọ̀ sóra míì já sí pé bí ìgbà tó ń kírun lọ́tọ̀ tó ń wo tó ń wo bòmí àyà ní àmà sóra ní àmà sọ̀rọ̀ láàmà lọ́wọ́ wo bòmí sóra kìlì láti owó bì kẹjọ lọ́nù lọ ìdójúkọ ọlọ́run ní wò iná àlàáfíà ń pé kẹ́ ẹ máa lò ó ẹni ọlọ́run bá fún lágbára kó máa lò lóòrùn jimá kó máa fi yan lẹ́wọ̀ alákọ̀ọ́kọ́ ogun lẹ́ẹ̀kejì ọgbọ̀n lẹ́ẹ̀kẹta ogójì lẹ́ẹ̀kẹrin lẹ́yìn fatia kúrò aláwù mẹ́wàá lẹ́yìn fatia kúrò aláwù ogun lẹ́yìn fatia kúrò aláwù ọgbọ̀n lẹ́yìn fatia kúrò aláwù ogójì ẹni bá láwọn ọ̀gá tó lè yẹn lóru jimá kó bá di níjọ jimá kó yẹn nínú mọ́sálásí bẹ́ẹ̀ ìwọ wá fi dojú kọ bùkátà kan pàtó ọ́ọ́lì kọ́ làwọn fi ya bùkátà náà. Àwọn ará àtẹ̀kù sí ìròyìn bẹ́ẹ̀ náà lágbára òun náà bàtà ń bá nú ní ọ tó àmọ́wọ́ tó àmẹ́sẹ̀ torí inú pé bẹ́ẹ̀ yẹn bá mọ̀ kìlẹ̀ ọ̀tá tó bá yẹ fún wọn lọ bá fi ń rẹ̀pọ̀ bá bẹ̀ lọ́rùn lórí ọlọ́run ní dáhùn tó rẹ́dùn àti tọ́rọ́ ní mẹ́jẹ̀mú
حديث النبي لو يؤتى الناس بدعواهم لدعا رجال واموال قوم ودماءهم لكن البينات على المدعي واليمين على من انكره لو يؤتى الناس بدعواهم فما تقول بوكس سي ينقص الايه ini pe gbogbo adura seyan se to ba je pe gbogbo e l'Olorun ngba ni lada arijalu amwala kauri agora ko eyan lo ti be l'Olorun leri owo olowo kan igbo wa l'Olorun ngba alagbaja ni ti o ma na bayi o se gba l'owo o ba ngbe Olorun ilo e yun na se ko l'Olorun gba owo to mo gba tin de wahala re wa bi ma ahum ẹlòmí àmà wá tọrọ ẹ̀jẹ̀ ẹlòmí pé kọ́lọ́hún ó ti ẹ̀pá lágbájá kó kásẹ̀ rẹ̀ kú ńlẹ̀ yóò sì takú tíwájú ọlọ́run yóò máa fa nǹkan àdídí àdébì ní rárá ọlọ́run ìgbọ́ gbogbo ẹ̀bẹ̀ ìgbọ́ gbogbo ẹ̀bẹ̀ àyàfi ẹ̀bẹ̀ tó lẹ́lẹ̀ yìí pé wọ́n ọlọ́run ọdí pé wọ́n mọ́wọ́ ọdí pé wọ́n mẹ́lẹ̀ ṣùgbọ́n bí a ti gbé wákẹ̀ nínú wọn lọ́ máa bèrè wọn kí o tó gbúra bá mi pẹ̀jẹ́lì àlọ́lọ́run sì yí ṣúgìrì ẹ̀sẹ̀ dídá wáá jẹ́ ó jẹ́rò wọn náà lérí wọn náà ní kọ́ lu èrò wọn náà lérí ọlọ́run ó ní pé hi àlọ́tẹ náà nù ní iná máa bú hu ìdá àrádà ṣẹ́yà ayẹ̀kú lẹ́la ó kún báyẹ̀kú ẹ̀ ọlọ́run mẹ́ta jẹ́ mi àbá mi gùn ọlọ́run ṣe làkà jẹ́ àkókò ọ̀kà fún ọlọ́run mẹ́ta dá ẹ̀mí rẹ̀ sí ó jẹ́ olóògbàgbọ́ gbogbo ọgbà tẹnìkan bá níṣòro nu yín lákọ̀ọ́kọ́ mo fẹ́ kẹ́ ẹ bá ṣe kùrì sí yùn kan kí èsì tó gbémi níwájú ọlọ́pàá níṣẹ́ ọlọ́mọ pé wọ́n mọ nkankan ń bẹ̀ bí bá mọ nkankan ń bẹ̀ fọlọ́run ọmọ ìwọ mi kú ń bẹ̀ àmọ́ tí bá mọ nkankan ń bẹ̀ gbogbo ẹni tí mo máa ń di ẹ̀ ọlọ́run jẹ́ kí n máa tó ga tó ga tó ga tó ga. Èmi kọjá ẹni tí ìlọ fọ́lé, mo kọjá ẹni tí ìlọ wọ́de, mo sì kọjá ẹni tí ìpa ọmọ ẹ̀mí láti ẹ̀sẹ̀ kọ́ ọmọ ẹ̀mí lọ́mọ ìlọ́wọ́ àjàgídíjà kan. Tó lọ́n bá rí pé ń wò máa, ọlọ́run bá ń wọlé àwọn kẹjọ́ ọ̀sẹ̀ yìí, mo fi ránṣẹ́ sọ́nà abẹ, kọ́lọ́run bá lò síbẹ̀. Òun náà lè dá ake gbogbo ọgbà kígbà tẹnikẹ́ni máa ń fẹ́ kọ́ ọlọ́run yí ọ̀hún lọ́wọ́ ọ̀tara. Ìgbà tó kí èké ìgbà tó kí máa yọ̀ kú eléyìí ń sòrò borí. Tọ́ bá dún ní Mọ́lọ́tà Kìrìsìyì tó bá fi ṣàdúrà ní gbogbo ọgbà ọgọ́rùn-ún àtàdọ́rin 170. Tọ́ bá ṣe lálẹ́kọ̀ọ́ tó sùn gbà gbogbo ilé bá sùn tán. Gbogbo nǹkan náà lọ́lọ́run pírẹ́sì fún mọ̀mí ṣe sàrà fún yín. Dídá bá ti mú nǹkan nǹkan kù ń bẹ̀. Ọ̀tá tí mo lẹ́yìn ọ̀rẹ́ ẹ̀fọ́ níláyé. Iná àlọ́ta nú ẹ̀mí. Ọ̀tá tí ń bẹ́ nú ẹ̀mí rẹ̀. Lẹ́yìn ló sọ̀rọ̀ borí. Ẹ̀mí olè ló pa aláṣẹ tí ó dìde lórí gbogbo owó ti sùn dé wá kiri lọ. Ní ó tẹ̀lé ẹ̀mí èèyàn ni ẹ̀mí alábòsí ni ìyá alábòsí ó sinmi. A máa pé òun ọgbà ni òun ọgbà ni òun ọgbà ni. Wọ́n bá ti pọ̀tọ́ ẹ̀mí rẹ̀ ọ̀hún náà ni ọ̀tá ẹ̀mí òun ni wọ́n ń pè ní wàṣẹ wàá sùn. Ó ní ròyí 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 èyí jẹ èyí jẹ èyí jẹ èyí jẹ kò ní jọ sí nígbà ṣùgbọ́n sáàtù rẹ̀ ni pé kọjá ilé sùn tán. Kọjá olówó erí obìnrin àbí kọjá ọ̀gá rẹ̀. Ọ̀dọ̀dọ̀ ọ̀gá ńgbà kan gbogbo ayé ẹlòmíràn tó dọ̀gá. Ọlọ́run ti ẹ̀lú gbé wọn náà fún ọmọọṣẹ́ ọ̀dọ̀gá. Bọ́gà bá dọ̀gá tó kò sí tí ó dà àfi kó dé ìyẹn yẹ̀yẹ́. Olúwa ni àlẹ́ ayélujára yóò ọ̀la láàyè òun ni gbére látàkùsùwù wẹ̀lá àdáhùn kò sí gbọ́dọ̀ sùn kò só gbé gbọ́dọ̀ kò só kí n ṣẹlẹ̀ yìí nìkan ni wọ́n ti ń ṣe wáyà sí lálẹ́ ẹ máa ń wò bá àwọn táwà ní àyẹ̀wò bá ti pọ̀ tó
kala bu gbogbo ka wa ile ni bukata nbe nbe nkan kan na tin se wa gbogbo wa ba ti ko to yi arun kan na ka run wa elomin be ko lebi elomin be bi pa julo elomin be ko bi ma elomin be o ma pa julo elomin be ko ri je elomin be ti pa julo ba ti ri la wa nu ni elomin be ko ni le elomin be ile pa julo o ti asun gbogbo yara to ko wa ya we Baba mo pe ile da loni to ba sun be la ni lola yo to pe ohun ile to da yo to lo sun be Ala uni o gbadọ sun nigba kan wala ala umu o gbadọ sun la uma bi samawati wa ma fi al-ardi ayin to da ba ma wa ke ku si se ma ku ala no mu la u be ko wala ala umu o da no gun be ko to pe la uma bi samawati wa ma fi al-ardi Tọ́ máa gbé wà lánàá mú làwú yóò bá lọ sọ. Wà lánàá mú làwú, làwú èsì ara rẹ̀. Máa fi sàmá wá sí wàmá fi láti, ìdí bẹ́ẹ̀ sọ́mà àti ìdí bẹ́ẹ̀ lẹ̀ làwú tọ́lọ́hún ni. Máa bá lẹ́bi ẹ̀sìn fáwọn ìnáwó ìlú àti ìsinmi ìtàlẹ̀ ní olè ìsìnkú àríwájú ọlọ́run fi ẹ̀sùn sọ ń bẹ̀. Bó bá ti wájú adájọ́ abádájọ́ ti wù ọgbọ́ nẹ́tọ́ Ipe ọ̀rọ̀ báyìí ló gbé mi dáwájú rẹ̀ mo sì fẹ́ kọ́ ṣẹ̀dẹ̀ fún mi lérí ẹ̀. Adájọ́ àtúnmúnú èyí ti ẹkú ra wọ́n tó yàn ládájọ́. Àfi bojú wẹ̀yìn. Ìgbà adájọ́ bá bojú wẹ̀yìn nídìí ìdájọ́. Wọ́n bèèpè tó gbé rẹ̀ jẹ́ ó bàjẹ́. Ó ti bójú pè lérí ara rẹ̀. Méjì náà lè pè. Èpè tá a ṣẹ́ léèyàn lérí àti èpè tá a ṣẹ́ fún yàn. Ọ̀kẹ́dẹ́ à ń bẹ̀ ọ̀kan ọ̀dá. Ó dàbẹ́yẹ bá ṣe dáadáa tó bá ti ní tó. Àbọ̀rọ̀ ọlọ́gbẹ́jálé ọlọ́run ọlọ́run ìwọ nu ọlọ́run nu àdúrà ni. Níjọ́ bí a máa dèpè. Sáníyẹ yóò bá dá, tọ́kàn yóò bá dá. Ṣíṣe owó rẹ̀ bá dá, ó dèpè. Ṣíṣe rẹ̀ bá dá, sábìlì rẹ̀ bá dá, ó dàdúrà. Ọlọ́dún náà bá lọ́dún yóò ṣùgbọ́n òun dà wù. Bọ́lá pàtí wo gbóná tó a máa láwọn kan tí wọ́n bá rẹ̀. Ọkà àwọn eléyìí wọn balẹ̀ bí wọ́n máa ń ṣe bí. Bí a bá gbé tí a bò sí nílẹ̀ wọ́n mọ̀ pé ó bá wọn tọ̀ sọ́nà. Amẹ́ni kú ní báyìí ni yẹ̀wò mọ̀ ní. Wọ́n máa máa ká àlẹ́fẹ́ àlìkẹ́lì yẹ̀wò. Ọjọ́ kan ṣoṣo náà lálábọ̀ sí ní ọjọ́ òun wá lé fún. Ilẹ̀ rẹ̀ lè tètè mọ́ sùn. Àmọ́ yóò sùn jọ kan. Màtá lọ́dún yẹn ti fẹ́ wí nígbà wo ilà àbí ìsìn nìyí. Yàrá mo máa bẹ́ yàrá yìí. Yàrá mo máa bẹ́ yàrá yìí. Wàdí àpùrìsíyù sábà àti wà lọ́dọ̀. Wàdà yóò dùn ìfúsùn mẹ́ra. Wàrúwà láàrin ìyọlẹ̀ àti. Yà ọlọ́mọ bẹ́ẹ̀ náà èdè yìí. Ọlọ́mọ máa ti bẹ̀rẹ̀ àárín sẹ́mà sílẹ̀ lẹ̀. Wà máa kálífà àwọn àti ti tún bẹ lẹ́yìn ẹ̀ ọlọ́mọ. Wàlá yóò ní tún lẹ́bi ṣe yìí mínú ìlú yìí ilé àbí máa ṣá à. Ọlọ́mọ òfin máa ń kẹ́kẹ́ mẹ́ni kẹ́kẹ́. Àyàfẹ́ ni tó bá wù ú. Àti ní tó bá wù ú kéèyàn ó mà. Iná ní fi máa yàn. Ó gbà ní òun sọ fún ìṣe ọlọ́run. Ó ní ìsádùkù ìwú káàbọ̀ náà. Ṣàǹsá yẹ̀. Ìmọ̀ kẹfún ọ. Ìmọ̀ kẹfún ọ. Wàlá tàǹsá ọ̀ gbọ́dọ̀ gbàgbé o. N kò yẹ́ ní ilé àbí máa ṣá. Àyàfi tó bá wù mí kọ́ gbàgbé. Bọ́ọ̀ náà mẹ́nu wọn tún gbọ́ ọ̀rẹ́ sí mọ́. Tọ́ba jẹ́ kó wú ọlọ́run. Wàdí akúrísí yuhu sàmọ́ wa àti wà lá àríkà. Akúrísí yu ọlọ́run ojú sọ́mọ̀ lọ. Wà lá àríkà ojú ilẹ̀ lọ́lọ́. Ilẹ̀ tá a wà nínú ẹ̀ yìí kọ̀ gbàgà ọlọ́run. Sọ́mọ̀ ti mẹ́lókè wa kọ̀ gbàgà ọlọ́run. Wà lá yẹ̀wò dùhù ìbùsùn wa. Wàdí akúrísí yu sàmọ́ wa àti wà lá àrídọ̀. Wà lá yẹ̀wò dùhù. Méjèèjì ọlọ́run ní kòkó agarabọ́ lọ́hùn láti máa sọ méjèèjì èèyàn ló lè kágaraba kò kágaraba lọ́hùn kò sí yí ọlọ́run lọ́hùn ní ìṣẹ́gbẹ́ sọ́mà kì í ṣẹ́gbẹ́ ẹ̀ lẹ́hùn. Ọlọ́run tún wá dá nǹkan tó ju méjèèjì lọ ojú sọ́mà lọ ojú lẹ́lẹ̀ lọ kó lóò tún ju kò sí yí lọ. Òun náà ní ìzátù ìzà ọlọ́run kì í ṣẹ́gbẹ́ kò sí yí. Nígbà ọlọ́run ò
tíro yin o npa ibirigu gbọdọ ọlọrun fún ọlọrun yọda fún mi kí n ti ẹ lọ fojú kan isa náà bó ti tó ọwọ àpò lẹgbàá ọdún kó tó débi tí isa wà nígbà tó débi isa kò mọ tó fẹ́ pè mọ bí ìbá ṣe pọ mọ ọlọrun tẹlẹ kì bá fẹ́ pe isa lọlọrun. Iná ẹni bọ́lọ̀ bá fẹ́ búra ńgbà mi a níwọ̀ láti wọjà láàyè. Mo búra pẹ̀lú ìzà mi àti títóbi mi. Jìbìrìlù wà fún òun adọ́dọ̀ ìzà. Ó wo títítí. Ó fò títítí kò fò lókè ìzà kò mòkè rẹ̀. Ó fò ẹ̀gbẹ́ náà kò yípo rẹ̀ kó wá dé ẹ̀gbẹ́ ibi tó ti fò lọ. Ngbọ̀ wá fò tó sùn ẹni ó fò lẹ́gbàá ọdún kó tó débẹ̀ ọwọ́ afẹ́ràn kí kábẹ̀ kò ní tàwáàfù ló wá fi ìdí sọ̀dọ̀ ló wá ní ṣubú ọ̀nà àti ká ọ̀fì ní iṣẹ́ ti yí àmọ́ yàtì fún ṣubú ọ̀nà àti ká rọ́bì lè yí iṣẹ́ ti àmọ́ yàtì fún. Tótó ọlọ́run ọba rẹ tótó ọlọ́run ọba rẹ ọ̀rọ̀ rẹ kọjá ká máa sọ ṣubú ọ̀nà mímọ rẹ subhana rabbika mo yin ọlọrun ọba mo yin mímọ rẹ ọlọrun ọba wọ ìzà yìí rabbil izzati ọlọrun ọba ìzà àmọ yàbífúnà wàsálàmù alàlí mùsàlì ilà wàlà hàmùdùlìlà kàbílì àlàní subhana rabbika rabbil izzati àmọ yàbífún wàsálàmù alàlí mùsàlì ọwọ́ ni mo yin ọlọ́run ọba rẹ ọba wọ ìzà yìí ọmọ ẹ̀yà kìfù ọlọ́run ọba náà kọjá bá a ti mọ̀ ọ́ gbígbọ́ ọlọ́mọ sọmọ ló kọ́ anígbà àti mọlúwà sí èsì rẹ̀ náà ni pé ó jù bẹ́ẹ̀ lọ ọlọ́run wá yin ọlọ́run ọba tó ní wọ ìzà yìí ọkọjá bá a ti mọ̀ ọ́ sí ló bá wá bojú wẹ̀ ìpẹ́tọ́ wọ́sẹ̀lá mọ́ alẹ́ mùsẹ̀lì ọmọ ọlọ́run kó máa bá àwọn tá a ránṣẹ́ gbogbo àwọn ànábì tó jójì sí ọlọ́run nítorí bálùbáríkà àwọn lòún jẹ kó wọn tó débì kó wọn tó wá mọ wọn ìzà fọlọ́run ọba máa rán mi sáwọn ìní mọ̀ kó dákínní kan tí ń tún bẹ tí ń jẹ́ ìzátù ìyìnbírí ló bá padà wá ọlọ́run ní gbogbo ọ̀rọ̀ ti bá ọlọ́kọjá kí mọ ìròyìn rẹ̀ àmọ́ gbà mo débẹ̀ mo yìn ọ́ ọlọ́run wọ ọlọ́run ọba tó dá ìsátù ìsàjù kùrìsì yìí lọ ojú sọ́mọ̀ lọ ojú lẹ́lẹ̀ lọ ìsì ń bẹ́ ń bí ọlọ́run dá sí ti ń bẹ́ ń bẹ̀ àti gbogbo tó dá lọ́sọ̀ọ́ ti ń bẹ lára rẹ̀ àti gbogbo àwọn ẹ̀dá ti ń gbẹ́lẹ̀ àti àwọn màláìkà ti ń tàwáàfù rẹ̀ bẹ́ẹ̀ làwọn màláìkà ti tún bẹ lára bìjì màmúrì tí wọ́n tàwáàfù rẹ̀ gbogbo ojoojúmọ́ ayé tí wọ́n ẹ̀ mẹ́ta á bà wá sórí ilẹ̀ kó kutu àwọn tó kú ẹnu wọn bá ẹ̀sùn kódóró táǹpẹ̀ lákẹ́rẹ̀ ìrìnàjò àdúrà ẹ̀fí tí bá ṣe ti kéésàrà fún kéésàrà ní ọ̀wọ̀ wọn ló ní lẹ́yìn ní láì ẹ̀fí tí bá ṣe ti olúwa fún olúwa ṣùgbọ́n sísọ òtún ṣíṣe gbogbo ìgbà ni wọ́n máa gbé tí bá ṣe lè láì fún kéésàrà ọ̀wọ̀ tí wọ́n fọ́ ọlọ́run wá ẹni tó jẹ́ dáná ni wọ́n gbé fún ọlúwa àwọn náà béèrè rẹ lọ́wọ́ rẹ lórí ìkẹfẹ́ yìí má jẹ́ kí mùsùlùmí ó di ara àmúso láàrin gbogbo àgbára ayé kí lè lúwa yìí nìkan láàrin gbogbo ayé má ti wá wẹ́rẹ́ tó dẹ́ẹ́dẹ́ fún kẹfẹ́ yìí adìmọ́kọ rẹ adìmáyà rẹ abẹ̀rẹ̀ pé gẹ́gẹ́ báwọn ṣáájú ti bèrè ọtún wọn láti láwù lẹ́bí iná káfàrú bìgẹ́ẹ̀sì ìlànà mẹ́lù xeyran ọlọ́run dá wọn kẹfẹ́ yí padà kúrò lára wa bìgẹ́ẹ̀sì ìhìn àtọwọ́ ogun wọn dá padà kúrò lára wa lọ́mọ mẹ́lù xeyra mẹ́jẹ wọn darí pẹ̀lú oore wọ́kàfà láwù ìmọ̀mìnirin nàìjíríà èyí ò náà tó ní wọ̀jà fún mọ̀mìnirin wọ́kàfà láwù àti ìṣẹ̀
لكن قد جالوت وآتاه الله الملك ولحكمة وعلمه مما يشاء ولولا دفع الله الناس بعدهم ببعد لبغد في الأرض ولكن الله ذو فضل على العالمين فعظموه Ọlọ́run fún ọlọ́pàá
ní jíṣẹ́. Bọ́bá fọ̀ pá iná omi bọ́bá fi iná òfin òfin òlìlà yẹrin òjì lè kọjá. Nígbà tí ò sáyé kásáfárá nílé omi, ọlọ́run ní kọ́ parí ọmọ jáfárá. Gómìnà ti gòkè odò tó kó gbogbo àwọn ìjọ rẹ̀ lásán, omi àtúpadà máa sọ lọ. Èyí ò lẹ́kẹ́kọ́, ọlọ́run fún ilé ọ̀tẹ̀lẹ́wọ́ rẹ̀ tó mú láti bọ̀lú àbíyá tó bá yọ àtẹ̀lẹ́wọ́ náà jáde yóò sì di funfun. Ọlọ́run ní mo kó méjèèjì fún ọ. Lọ́ọ́ bá fi ìyàwó náà ti ń pe rẹ̀ ní nǹkan. Lọ́ọ́ sọ fún pé ẹ̀dá ni ó, èèyàn ni ó. Ọlọ́run ní mẹ́rin ní máa kà fún yín. Bẹ́ẹ̀ ló sọ ní Ibrahim mà. Ọlọ́run fún òun náà ní ayé àti ẹ̀. Ara ayé rẹ̀ ní pọ́lù sí lọ́run ni. Ó ti lọ́run débi pé ìyà ò lè tibì kan wá jẹ́. Níjẹ́ owó ta kànàkànà tí wọ́n pèbì sínú náà. Wì bí ti ń débẹ̀ yóò máa lọ tẹ̀wọ́ ọ̀nù kànàkànà lọ́wọ́. Ìbílẹ̀ ló lọ́ọ́ bá ní Ibrahim obìnrin rẹ̀ pé ẹni wà ní Ibrahim. Ọ̀hún ọlọ́bí ọwà yìí ọlọ́run mọ̀ bí òun wà. Ó ń lọ ọlọ́run lẹ́nu ọlọ́run máa. Kí lọ wọ́n fẹ́ bọ́ sọ fọ́lọ́run. Ààrẹ Ibrahim ni sọ́lọ́run ọmọ bí mo wà yìí. Ó fi ìbílẹ̀ lù bẹ́ẹ̀. Ìbílẹ̀ lù lọ́wọ́ máa. Ó ní òsín tó kàn wọ́n mọ́ ń tiẹ̀ máa lọ. Nínú mo wú bí Ali Fawaz bí Minel Makali. Mímọ̀ tó mọ inú ìṣòro tí mo wà ó ju kí n wá rẹ̀ wọ ní kankan lọ. Èyí ò náà ti tó mi ń wò sí mọ̀bí mo wà pa ló ń tiẹ̀. Ìgbà náà wọ́n fẹ́ gba agbára mọ́ ẹjọ́ tọ́lọ̀run fún iná tó fẹ́ gbà lọ́wọ́ iná. Ọlọ́run náà wà lábẹ̀lẹ́ kankan mọ́. Fún ọlọ́run ló pe ní pé yá ní ẹrù ìwà ní kú ni Bardan wà sàlámà àlà Ibrahim. Máa di tútù tútù tu ọ̀hún ọlọ́run tètè fi tàlàáfíà tẹ̀lé. Ọlọ́run ọ̀bá fi tàlàáfíà tẹ̀lé ìbá di tútù tí ó tó pa ní Ibrahim lára. Nínú tí wọ́n gbé Ibrahim sí ọ̀bá lè jó Ibrahim mọ́. Ọlọ́run ọba ní bẹ́ẹ̀ lẹ́nìkọ̀ọ̀kan. Àdébí ayé jíṣẹ́ ojíṣẹ́ ọlọ́run títí ó kó àwọn ẹni ibi òní àwọn tí wọn parẹ́ pé láyé lónìí. Wọ́n wá mú àdébí ayá. Wọ́n wá túmbú ẹ̀ wípé wọ́n máa jíṣẹ́ ọlọ́run fún wa. Gbogbo ìṣàtọ́ akókalẹ̀ yóò ti ẹ̀bùn kú kan nu ọ̀pẹ́ kan lé. Wọ́n túmbú ẹ̀. Àdébí Zakari ni áhùn bàbá rẹ̀ lójú ẹ̀. Iná ni èyí ti ṣẹlẹ̀. Wọ́n wá ní ẹ̀jà níbi àyá nígbà tí wọ́n á sàn kalẹ̀ lọ. Ọwọ́ á kéwú fún gbogbo àwọn tó pa. Ipé gbogbo ilẹ̀ gbẹ̀sán tó ẹsẹ̀ yìí. Ẹ̀jẹ̀ ọ̀nà tó bẹ̀ kalẹ̀ lọ lọ́nà tó gbàsán. Wọ́n wá wò yí ti ẹ̀sán. Kálọ́kù tí ó sọ̀ tó fáwọn nígbà níbi àyá. Wọ́n láwọn ọmọ ọkù bàbá rẹ̀ láyé. Ẹ̀rọ fún bàbá náà wá kápá. Wọ́n wá lé bàbá lọ. Bàbá wọnú gbó. Ǹjẹ́ Adébí Zakari Yahu? Adébí Zakari Yahu pọ̀ ló ń di igi pé kígi àràbà ó lanu. Ó lanu ló bá kó bẹ̀. Àtìtánì fa ìwú rẹ̀ síta díẹ̀. Igi mu mẹ́ta. Bó ti yẹ jẹ́ pé láti lẹ́rìnlẹ́rìn iná lè sùn tí ń bẹ. Wọ́n wá gbogbo onú gbó wọn ò rí bí bá Adébí Zakari Yahu àmọ́. Wọ́n mú gbogbo eré igi wọn ò rí. Nígbà wo ni di àràbà tí wọ́n mú pàbà lẹ̀ mọ́ lára igi ni wọ́n bá rẹ̀wù rẹ̀ tó wọ́n ta. Wọ́n nínú ibi tó wà ní. Ni wọ́n bá ní wọ́n lọ pé àwọn sórí àti máa gégi wá. Wọ́n ní wọ́n rẹ̀ méjì. Wọ́n rẹ̀ méjì lọ́wọ́ ń gbà táyọ̀ di ara Adébí Zakari yá. Adébí Zakari yá fẹ́ kí ọlọ́run ní ti ń bá gbọ́ òhun lẹ́nu rẹ̀. Wọ́n sì há kọ rẹ̀ kúrò Adébí mi. Nítorí jẹ́ pé lápá náà àbúrígì àlẹ́ iná sábúrá ń tí sùúrù fi jogun ọ̀rọ̀ tá a jogun sùúrù nù ni. Adébí Zakari bá gbin mọ́. Ọ̀nà ni àá. Ebi ló tún rẹ̀ wọ́n wú ọmọ rẹ̀. Ebi torí mi lè kú wà nítorí mi kú ni. Kú nítorí mi mà ní ọmọ ìbádọ́ mi. Báwo òbí lè jẹ́ rẹ̀? Gbogbo wọn ni wọ́n parun wọn ní kù kan. Ọlọ́run tóbi lè jẹ́ nítorí ìparun ni. Ó dá mú mi nítorí ìsínáhùn. Àlìmọ́rànmi nù àlìmọ̀járàn. Látàwọn oúnjẹ ọlọ́run nínú àdìsí ọlọ́run ní gbogbo mú mi yẹn ni á máa mi wò ní.